atúlémọ́wẹ̀yìn ní túlé kan aáyán funfun. Àtọpinpin. Ó jẹ́ ìrora tọpinpin mọ́ níwọ̀n. Ó mú mi rántí ìgbà tí mo wà léwe. Kànga wájú ilé wa la fẹ́ gbẹ́ o. Ṣé mọ̀ pé ẹnìkan wà nínú kànga, ẹnìkan ò mọ̀ fà jáde ni. Èyí tó wà nínú kànga, òun ló ń gbẹ́. Ṣàdédé la gbọ́ pé wọn ò mọ̀ gbóhùn rẹ̀ mọ́. Wọn ò mọ̀ bó ti rìn. Wọ́n ṣàwátì nínú kànga yìí o. Mo wá bi bàbá mi léèrè, mo ní báwo ló ti jẹ́? Wọ́n ló ti lọ́n tiẹ̀ náà. Kí ló dé? Wọ́n nígbà tó ti ń kan ìpẹ́ funfun ló ti yẹ kó dẹ̀yìn bọ̀. Wọ́n nítorí tí èèyàn bá ń kan ìpẹ́ funfun tó gbẹ́lẹ̀gbẹ́lẹ̀ títí tí ó kan èèyàn tó kan ìpẹ́ funfun tí ò bá ti dẹ̀yìn bọ̀, ó di dandan yóò já sáyé mi ni. Mo wá bi wọ́n léèrè pé ṣé báyé tá a wà ẹni wọ́n láwọn ayé mi wà lẹ́yìn ayé tá a wà yìí. Torí náà, ohun tí ò tójú rẹ̀ ṣẹlẹ̀. Má tọpinpin pé dandan àfi tí n bá rí di ìfẹ́ gbogbo. Má wá di àkàrà dédìí kan gírí. Ọ̀rọ̀ tí ò bá tójú rẹ̀ ṣẹlẹ̀ má tọpinpin rẹ̀. Igi níyì àfi tí n bá tó rẹ́yìn rẹ̀. Tó o bá ti mọ̀ pé bó o ti ń ṣe lọ yìí, ní tó dáwọ́ ní torí pé bó o ti ń ṣe lọ yìí, ó léwu nígbẹ̀yìngbẹ̀yìn. Tètè padà ń bẹ̀ o. Àní jí sọ̀fin ayé o. Ire o. Yorùbá ládùn. Adùn ni Yorùbá.